Suratu Shams. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. والشمس وضحاها. Mo fi oòrùn àti ìyálẹ̀ta rẹ̀ búra. والقمر إذا تلاها. Mo fi òṣùpá nígbà tí ó bá tẹ̀lé búra. والنهار إذا جلاها. Mo tún fi ọ̀sán nígbà tí ó bá tan ìmọ́lẹ̀ búra. والليل إذا يغشاها. Mo fi alẹ́ nígbà tí ó bá bo ọ̀sán mọ́lẹ̀ búra. والسماء وما بناها. Mo tún fi sánmọ̀ àti ẹni tí ó dá a búra. والأرض وما طحاها. Mo fi ilẹ̀ àti ẹni tí ó tẹ́ ẹ pẹrẹsẹ búra. ونفس وما سواها. Mo fi ẹ̀mí àti ẹni tí ó ṣe oríkèé rẹ̀ dọ́gba búra. فألهمها فجورها وتقواها. Ó sì fi ohun tí kò tọ́ àti ohun tí ó tọ́ rẹ̀ mọ̀. قد أفلح من زكاها. Ẹni tó bá ṣe àfọ̀mọ́ ara rẹ̀ ti jèrè. وقد خاب من دساها. Ẹni tó bá bà á jẹ́ ti pòfo. كذبت ثمود بطغواها. Ìjọ Thamud pe òdodo ní irọ́ nípa ìtayọ ààlà. إذ انبعث أشقاها. Nígbà tí ẹni tó ṣorí ibú jùlọ nínú wọn dìde lọ pa abo ràkúnmí. فقال لهم رسول الله ناقة الله وسقياها. Nígbà náà òjíṣẹ́ Allah sọ fún wọn wípé ẹ fi abo ràkúnmí Allah àti omi rẹ̀ sílẹ̀. فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها. Wọ́n pè é nírọ́ wọ́n sì pa á. Nítorí náà Olúwa wọn pa wọ́n rẹ́ nítorí ẹ̀ṣẹ̀ wọn, ó sì fi wọ́n ṣe dọ́gba níbi ìparun. ولا يخاف عقباها. Kò sì páyà ìkángun rẹ̀.